ní kí n máa bọ̀ lálàdé bàbá tó. Ifá kòkó lókun ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sùn ṣe. Máa kí èso wò ẹnu mi dáadáa. Àkíyèsí ti dé o, ọmọ ẹ̀fọ́ má fọ ìyọnu. Òfin kọ̀ọ̀kan káṣọ lókè mú àjò. Eré ti dé èjò mọ́ mi. Kẹ́mẹ́ késo wò ẹnu mi dáadáa. Níbi tó gbórí ti ìsílẹ̀ ọkàn bẹ́ẹ̀. Nílé kọ̀lé ọmọ orò tó gbàjá kú wáyé. Má késo wò ẹnu mi. Èmi ń bẹ lọ́dọ̀ ọkọ mi, owó orí ọkọ̀ Sàlámọ́tù. Ó ṣeun. Ẹlẹ́ máa jẹ́ o. Bẹ́lẹ́ bá dé ọmọ ẹ̀gbọ́n máa ní àwàdà dé ọmọ àbúrò ni o. Níbi agbóhìn ti ìdílọ́ ọkàn bẹ́ẹ̀. Ìkọ̀lé ìlà ọmọ ọ̀rọ̀ tó gbàjà ọkọ̀ ẹ̀. Iṣẹ́ tó burú là fẹ́gùn o. Ọ̀wẹ́ tó burú là fọ́rọ̀ ṣe. Má tó lérí wo. Bàbá ń sọ̀rọ̀ ẹ̀ ṣá. Wọ́n ní bàbá tó kú lọ́kọ̀ òsì kẹ́rù lọ. Bàbá kan wá kí là ń mọ. Bàbá tó ń jẹ́ gbìn ìmọ̀ràn jẹ́ kí ọ̀rọ̀ kókó hùn tọmọtọmọ. Ọmọ onígbò máa wọ̀ fóbìnrin máa fi gbókanra gẹ́gẹ́ bí agogo. Èèyàn làrúgbé ṣe wà á. Àrùgbé tí pàjẹ́ bá ọ̀nà. Eléyìí wọ́n fi ń ta ìfóbìnrin ni. Bó o bá ti wíńgì nígbẹ́ ọmọ pa. Ilé ọmọ bọ́rọ̀ mi ò pagi. Ọmọ bọ́rọ̀ mi ò pọ̀pẹ́. Bó ṣe kí gbágúdá lòrò yìí lè pàdé jẹ́ kó mọ̀ pa lọ. Ọmọ gbígbẹ́ la gbẹ́gi kó tó dodo kú. Gbígbẹ́ la gbẹ́ ẹ̀lẹ̀ kó tó dájà. Yíyọ la yọ kí níhùn ní kó tó gbàgbóró kó. Ọba lásẹ̀kú ni wọ́n jẹ́. Jagunla bí àforí ilé kókó. Kìkì òòṣà. Ọmọ ẹ̀mú kọ́wé ẹni ò má lè tó. Àjànàkú lọ̀rọ̀ fẹ́ dé. Ọmọ afẹ́fẹ́ lẹ́lẹ́ o. Tí ṣe mí oko wélé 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 ẹ̀fúùfù lẹ́lẹ̀. Tí ṣojú ọ̀run gbọ̀dọ̀ yìí ni bàbá ṣe. Yọ̀mí ní afọ́gọ́gọ́gọ́ tí yọ̀wẹ̀ nínú ọ́fíìsì. Báwo ní gún ẹ̀ gbọ́dọ̀ ṣẹbọ? Báwo rákàlà ò gbọ́dọ̀ ṣòro? Bàrí wọlé wọ̀dẹ̀ àní ìfojú kan bá. Ikú mi kẹ̀ ẹ́ òwe. Ikú tóbi lẹ́yẹ. Òrí bá tiẹ̀ lẹ́lẹ́yẹ àwọn àgbà. Mo dárú gbá ni wọ́n. Ṣé bí mi ò búbù rẹ sọ? Èmi ti dá sí kò. Ṣé bí mi ò búbù rẹ sá? Ọjọ́ adájọ́ rò ní kàn lélẹ̀. Ọjọ́ yẹn wọ́n dájọ́ ogun. Ogun ló ní kú ọ̀rọ̀ ló lè jẹ. Èmi ò ní fọdún òrò lẹ̀ kí n bá togun lọ. Mo kún yẹn dolóró mo sẹ̀ bẹ́ẹ̀dẹ̀ lókù. Kákọ̀ kò ní jẹyán. Nẹ́sùnáńkà. Akàtàríkà. Tí o lérí wo ẹ̀ tí o wá. Lẹ́ni ẹ̀ máa ké sọ́wọ́ máa tí ó lérí wo. Alẹ́ òní lóró máa ké o. Lẹ́la ọmọ yùmúyùmú. Alẹ́ òní lóró máa ké. Alẹ́ òní lóró máa ké. Bọ́lẹ̀ bọ́lẹ̀ ọkọ̀ yìí. Alẹ́ òní lóró máa ké o. Lẹ́la ọmọ yùmúyùmú. Alẹ́ òní lóró máa ké. Alẹ́ òní lóró máa ké. Alẹ́ òní lóró máa ké o. Lẹ́la ọmọ yùmúyùmú. Alẹ́ òní lóró máa ké. Alẹ́ òní lóró máa ké. Igi tó bá ti wá wòrò kóró máa pa òwe. Kẹ́ máa ké sóògùn ẹnu ní dáadáa. Alágùnrá ojú mèsì ló dé wẹ́rẹ́. Mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Mo dé kùtù bí èjì òwúrọ̀. Mo dé pápá bí èjì ìyálẹ̀ tán. Jẹ́rí níbi àwà yìí, a ṣe fàájì orin dáadáa. Gbogbo èèyàn tó bá lórí kì í bí. Kó máa dóhùn lẹ́nu mi dáadáa. Gbogbo ilẹ̀ ó kì í pátápátá. Kẹ́ máa ké sóògùn ẹnu mi dáadáa. Èmi yàtọ̀ sínú eléwì sí ìgbẹ̀kọ́ mo yàtọ̀ séléwì náà sùn ẹ̀gẹ̀. Ọ̀yọ́ mo ti gbé màlé wá. Bàbá ta ni ó gbà màlé lọ́wọ́? Kíkú má mà kó oṣù kálẹ̀ ní òun kanú. Ikú onípa láti lẹ́yìn gbogbo wa. Màlé lọ́wọ́.
Wọ́n bá mi kí èmi ń bẹ lọ́dọ̀ bàbá mi olówó orí ọkọ̀ sàlámọ́tì. Èmi àyàn mi. Ṣọ́gbà pé tèmi ò dé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lárẹwà á rìn. Máma ké sówó ẹnu mi dáadáa ṣọ́gbà pé tèmi ò dé. ẹ̀sọ̀ wọ́rọ̀ lóhùn òkè. Ká máa ké sówó ẹnu mi dáadáa. Ẹni tí ò ní gbọ́ láyọ̀ lè kàn yẹn wò. Àsìkò náà fẹ́ tó. Ìyá Súnà fẹ́ pè irun àwọn èèyàn tó fẹ́ jẹ dáadáa ní ìwọ̀n lágbàdé tí bá bẹ̀rù bẹ̀. Lágbàdé tí bá bẹ̀rù bẹ̀ ọmọ àjà sílá. Lágbàdé mi ìrọ̀lá òkè. Òbẹ́ tátà lóye. Fáró bí. Alómi lára bí èèyàn rẹ̀ tó lówó. Òpé ọ̀ṣẹ́wó. Òpé ọmọ náà ilẹ̀ ibi tí wọ́n ti rán nílé èèpọ̀ pé wá. Ìgbó ti kú. Ìgbóyà. Ilé Lágbàdé lóbìnrin pẹ̀lú. Yóò pé lóbìnrin mọ̀. Mo palẹ̀ fírí, mo palẹ̀ fírí. Ilé Lágbàdé. Obìnrin tó bá wò palẹ̀ fírí ọjọ́ òkú ẹ̀ lọ́wọ́ ìyá. Lágbàdé mi mọ̀ láòkè. Mo ṣe kú wẹ́wẹ́. Tí bàbá mo bú gbẹ́ sí. Omi ṣàjẹ́ mọ́ gbá nǹkan ìnìyàn. Wo lè ṣọjẹ́. Kí má mo kó délé Lágbàdé. Ẹ̀dọ́gbẹ́ bá wá fún yẹn láti dédì yẹn lọ. Ibi dédì yẹn bá ṣùgbẹ́ ní bàtọ̀. Pàdé Lágbàdé. Ebi wọn gbọ́dọ̀ pàtí gbàgbà ló gbogbo dẹ̀ wọn gbọ́dọ̀ máa pàtó nà gbalẹ̀. Ìgbàlẹ̀ kó wọ́n rán nílé èèpò pé wọ́n lé Lágbàdé. Lágbàdé. Èmi àkìyẹ́ oríire àdìde. Kókó balẹ̀ ọmọ ẹ̀pọ̀n àjáṣọ ìkòtò. Èmi tí ń gbàwẹ̀ tí ń ka ṣámú. Àríkọ́dọ̀ fẹ́ràn mi jù lè má mú oríire àgé. Ọmọ wípé owó dúdú ogójì ní mẹ́sàn-án. Owó dúdú ogójì ní pàpọ̀ òlé. Láàmú kan dájá. Ajá gbé ti ọgbà àgbòrò kan. Àwọn gbé ti àwọn fi ṣe rọrùn jà tẹ́lẹ̀ lẹ́nu. Ẹgbẹ́ Lágbàdé. Mo lé àgbo mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́. Ìbẹ̀lẹ̀ kùnú pé nílé Lágbàdé. Lágbàdé ọba lómi lára bí ẹja. Lọ́ọ̀kì wọn títí. Ọlọ́ta inú ilé mọ̀mọ́ mi kan ni. Kì Lágbàdé títí kì í ṣe pé ìsọ̀ra mi. Ẹkùn yìí ṣeré pàdé. Ó ṣeun. Lágbàdé hàn náà dá. Ojú Lágbàdé ni mo rí wọn rówó Lágbàdé. Lágbàdé hàn náà dá. Adé ojú Lágbàdé mo rí wọn Lágbàdé gbójú kan kóra rẹ̀. Èmi láṣọ jẹ̀ tí gbowó oṣù lọ́wọ́. Yóò jẹ́ kọ́nà. Ẹ̀rí ikú èrò ní ìgbà ẹ̀ láyé. Oníṣòwò fọ́mọ ẹlòmíì ìjà wọ́n lọ. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀tẹ̀ lọ. Ọ̀dọ́mọdé ò ní polówó òbí kó gbé sẹ́yìn. Máìkú lórúkọ tà á pè fẹ́. Mú àgúnwò ọkọ̀ àpọ̀ pẹ̀lẹ́. Ẹ̀làjì kẹ́rùkọ déjì ògbè jẹ́nu fa. Ilé ìrólókòkò yẹjú. Ó mọ ọ̀dẹ ní àríyẹ̀ ìyẹ̀ ni o. Èmi ni ọ̀dẹ ìrólókòkò kò ṣe ó mọ ọ̀dẹ ní àríyẹ̀ ìyẹ̀ ni o. Òkè ìyànjú ló wá gùnlé nítọ́mọ̀lá ìgbàsọ̀kọ̀rọ̀ ká ẹ. Lóní bá fọ ṣẹlẹ̀ ọ̀ṣẹ̀lẹ̀ máa. Ìgbà tí jagun ti kọ́lé ọ̀rùn bọ̀ wálé ayé. Wọ́n lé mi ní sí ẹ́. Olóòfẹ́ lọ ṣàyàfá ni. Ìgbà tá a bá ń lé, wọ́n fi ṣìkẹ́ ìyàwó. Àwòtá a bá ń lé, wọ́n fi ṣìkẹ́ ìyàwó. Lẹ́ni àwọn ìyá lóṣù wọn jọ́gùn lè ṣìkẹ́ rẹ̀. Òní pẹ́ tí òní pẹ́ lójú. Ayé òní sún ẹ̀ mọ̀lẹ̀ bí ọ̀pọ̀ wà lóṣù. Ọ̀jẹ̀rẹ̀ gbé ara ànọ́dà. Kékeré kú jàwàjà oníṣẹ́mú ẹlẹ́tọ̀ ọba oníṣẹ́mú ẹ lọ. Ọmọ tó bí òní kú. Ìwọ náà ní bọ́ọ̀dù láàárín. Torí lọ́dún là bá lọ́dún. Ọlọ́dún ní ìsápọ̀ wọ́wẹ́ o. Ọlọ́dún ní ṣògbọ́n gbà wẹ́ tiẹ̀. Àkọ́dúnkọ́dún láàárọ̀ mọ́ òbí lórí àtẹ. Ó péjọ ṣọdún yóò ṣe tẹ̀lé. Ẹkùn yìí bá mi sùn. Ìyá ọ̀jẹ̀, èmi níwádé.
lójú rẹ kòrò sí tèmi ojú máa lé kòrò lọ́tí ojú gbàgbọ́ kòrò lóbì àbára ajá lọ sọ fún wa ni máa ké sóhun ẹnu mi dáadáa yá ọ̀jẹ̀ máa kọ́ gba dí mi kan lọ́wọ́ rẹ̀ kí n tó máa lọ ó ní ní ìbò nídọ̀ọ́lá mọ́ ní àpò yá ọ̀jẹ̀ àwọn aláṣọjẹ tí gbowó oṣù lọ́wọ́ ìjọba ikú èwe ò ní fa ẹ̀ lọ́dún làgbà ọdọọdún ní sáfó wọ́gbà ọdọọdún ní sòkóbà wẹ̀tì àrọ́dún kọdún làárọ̀mọ́ òbí lórí àgbẹ̀ àjọṣọdún eléyìí ni ẹ ṣe ẹ̀mí ìtòwó tọmọ ògbó sì ní pàdánù láwùjọ ògbó ní pàdánù láwùjọ òdòdó orí koríko tìlú tójó tẹrù ẹni pé ògbó ní àdàgbé ló padì ìpè ni wọ́n gbé lápá jápa ìpè wọ́n gbé dẹlẹ́dẹ̀ lókun ó pópó kanlẹ̀ akọrun bákàṣọ funfun lọ́wọ́ ẹlẹ́dùn parí ní fún ẹ̀fọ́ ìfúnminú àgbẹ̀ kọ́ mọ́mọ́ yọ àtòjù àtẹ̀rù ilé aláṣẹ̀kẹ́ kì í gbẹ ayé sì nípa náà ẹ̀ṣọ́ rẹ̀ ọba fún arúgbó ẹ̀ṣọ́ gbogbo àdìde gbéra nílẹ̀ òdìde. ìgèsè àdómáyẹ. onígèsè àdómáyẹ. ìwọ náà dá onígèsè o ọmọ pé ó níbi mo ti gbé màá dé wá. ìyá ọ̀jẹ̀ náà lọ. ìgèsè ọmọ àdómáyẹ. ọ̀pọ̀lọ́ náà yóò bú ojú òtún. Ewúrẹ́ ni sọ́bí dẹ̀yìn. Ìgèsè kò bí wọ́n pọ̀ níbi ilé ìwé. Ìyá ọ̀jẹ̀ sọ ìgbéra nílẹ̀ ọ̀dìdè. Owó bàǹdé, ọmọ bàǹdé, owó tó náà ò ní gbé. Ẹ̀tọ́ náà fẹ́ bọ́ra sáà. Olówó yóò gbà sí fìlà. Onígèsè. Ẹ bá sọ kalẹ̀. Ó sọ̀rọ̀ fún nígbà dé ìyáná. Kàdíbà ti rí kàdíbà náà ti ṣe. Ògbélé ìbàdí kan létí. Àmàlà òṣè wà mú bí gàrí o. Kí ni máa gbọ́ o? Àmàlà òṣè wà mú bí gàrí máa gbọ́. Ó mọ̀ pé yán bẹ lógódó olé ọbẹ̀ láfíà jí. Ẹja gbígbẹ́ ń bẹ létí ìkútú èjì. Má kí èkó wù ẹnu. Sórí o, láìbàdé o. Gbógi ń tógi láìbàdé. Ọ̀jẹ̀ kan lọ láàjà sẹ́ẹ̀kù. Bí n bá délé máa pè é. Jẹ́ ń gbádùn ara mi. Mo ń bọ̀ wá ná mo mọ̀rọ̀ yẹn dẹ̀gbẹ̀ bí iṣu. Bí n bá kí láìbàdé o, gómọ̀lá ìtọ́ bí gbogbo dàbí. Títí lọ dáta kẹ́ o. Títí dé sádúnyán. Má jẹ́ sóhun ẹnu mi, mú fún yọ̀ǹda bàbá méjì. Yọ̀ǹda olùkọ́ ọmọ ọ̀dà àti ìṣílẹ̀ ìpẹ́jì. Má jẹ́ sóhun ẹnu dáadáa. Kúmọ̀ náà ìtọ́jú ọmọ àríjọ́ kan bí abẹ́. Òkè mi mẹ́sàn-án àgbò. Láìbàdé lọ, kò ní kòtò fún bàbá ẹ lò. Mú fún yọ̀ǹda bàbá méjì. Ẹ̀dẹ̀ má fi kú ẹ̀dá láyé o. Gbogbo wa ló jẹ kú ní ìwọ̀ sọ́run. Ewúrẹ́ tó rọjú dáná, ó lọ tọ́jú olórí bàbá ìṣe ni o. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó rọjú dáná o, ó lọ tọ́jú olórí bàbá ìṣe. Kò sẹ́ni tí ó ní ikú láyé. Kò sí ẹni tó kọ́ bá dé òní ìdí. Ikú ẹ̀jẹ̀ bí pẹ́ẹ́lí lórí. Ikú tí kà wọ́n tó. Ọmọ Láìbàdé o. Láìbàdé mi mọ̀ láhòkè ọmọ mo ṣẹ́gun wẹ́wẹ́ mo mú bẹ́ẹ̀ ṣe. Èmi sọ́jẹ̀ nígbà kan. Èmi ò ní sọ́jẹ̀ ní ó délé. Ẹ bá ń wá kúyẹ̀lẹ̀ tí jẹ́ dìde lọ. Ẹ mọ̀ gbọ́. Ọmọ Láìbàdé.
mi ojú ọmọ láìpàdé wò mí ojú mi ni o ó kù náwó mi ọjọ́ ìyẹn níta kọ̀ ó kù náwó mi lára bàjẹ́ owó abẹ́ ìgbọ́ máa bẹ́ẹ̀ ó náwó ẹ̀fọ́ mi níta kọ̀ ó ń bọ̀ ẹni tó bá ṣe wọn ẹgbẹ́ òṣèlú owó mi wọ̀n ẹ̀ ọlá mi wọ̀n ẹ̀ ọmọ mi wọ̀n ẹ̀ ìwàdí àtọ̀rọ̀ mi ò yọ ayíbáde ayíbáde ni òpè ni wọ́n jẹ́ òpè ni wọ́n jẹ́ òpè ni wọ́n jẹ́ ẹgbẹ́ láyíbáde láyíbáde ẹgbẹ́ òpè ni wọ́n jẹ́ òpè ni wọ́n jẹ́ ẹgbẹ́ láyíbáde láyíbáde òpè ni wọ́n jẹ́. Níbo ní sọ́rí kí ọ̀rẹ́ mi? Mo lọ yí ni àbí máa so ìpanu nílẹ̀ ọmọ yìí ọkà. Aníwàjòyè. Ọmọ aníwàjòyè òwò. Òwò mi ojú mi ni òwò. Ojú onírí ẹṣin kò màlúù láyé onígorí òbí kọ́ká gbò. Elégédé oníṣòdà gírì. Ọmọ aníwàjòyè. Ọmọ pé Ọ̀yọ́ ní ṣorísun bàbá rẹ̀. Ọ̀yọ́ di méjì ọmọ tẹ̀lá. Àrọ́mọdọ́mọ tẹ̀lá díbẹ̀ lálàdé Ọ̀yọ́ ọjọ́ sí. Wọ́n bá bàbá máa ń délé kí n tó padà lọ́dọ̀ bàbá nílé àtàndà ọmọ ní méjì wọn lè kéde ọmọ arúgbó bàbá yìí wọn máa torí gẹ̀ẹ́sì ẹgbẹ́ bàbá yìí ti lọ bẹ́ẹ̀ kú tán àjànà wọn ti rúgẹ́ fún láàyè ibẹ̀ ti bá lé olóró náà tán nìyẹn ọmọ níwà ìjòyè ìtàn ọ̀nà kí lójú mi ò tó láyé ojú mi tó tajá sí tó tọ̀bọ̀ ìgbà tí ajá ṣe ní òkú lọ́bọ̀ wà lẹ́nu lọ́ máa dá wa mọ̀ gbá wa ní àwa lẹ́lẹ́yẹ méjì ti dárò. ṣoṣo mọ̀ bó ní oko bíi tí ajá ń gbé o ó ní oko bíi tí ọ̀bọ méjèèjì lórúkọ ti jẹ́ o. aníwájú yìí mọ́ bọ́ sí ti ọmọ kìnìún jẹ́wọ́ ọjà tẹ́lẹ̀ mọ́ bọ́nà. Jọba jẹ́ mi lọ́wọ́. nínú ilé bàbá yìí ni wọ́n ti ń jọba. aníwájú yìí máa ń gbọ́ o. Ọ̀yọ́ àkọ́kọ́ nínú ilé bàbá rẹ̀. Ọ̀yọ́ mẹ́ta lọ̀yọ́ mi. Mẹ́ta lọ̀yọ́ mi. Ọ̀yọ́ àkọ́kọ́ mọ̀ ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi dáadáa. Ìyẹn lélẹ́sẹ̀ ọmọ Wòyíra. Ọ̀yọ́ kejì. Onígbòmìnira ni wọ́n máa ta pẹ́tẹ́lẹ̀ tí ó rí. Ọ̀yọ́ kẹta la bí ọdún ẹ̀ láàgbọ̀ Ọ̀yọ́ òjò pàṣẹkẹrẹ má jọ máa ti gbà. Lórí máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi dáadáa, orí adé ni máa máa pè é gbà lọ. Èmi náà lówó ẹyẹ méjì kì í jẹ́ nìyẹn. Òpánná ló fún bàrà ìgbọ́ bẹ̀rẹ̀ ní. Lórí máa ń gbọ́, ọmọ níwájú yìí mọ̀ ń gbọ́. Ọmọ kìnìún dáwọ́ ìjà tẹ̀lé kí gbogbo ẹ̀rọ kan máa ń sáré ìgbòho. Ọ̀yọ́ ni ẹni tòótọ́ ojúlówó Ọ̀yọ́ ni bàbá rẹ̀. Àyọ̀mọ́ gbọ́dọ̀ ti ẹ pé lọ́yọ̀ lè lọ́yọ̀ àníwá lọ́yọ̀ lè eégún ọba òrìṣà ọba o lọ́yọ̀ lè. Pani tí jáde mọ́ ni ọlọ́lọ́ tí fẹ́lẹ̀ ké lọlẹ̀. Ikú tí pani tí pani ìdàrú tí pani ọmọ òfò ọmọ àdánù ọmọ àkóbálẹ̀ ọmọ àdábà òye. Ṣìǹbẹ́ kadé adéyẹmí aláàbí ọ̀gbọ́n ọmọ àlẹ́ nítorí wípé ọmọ àgbàrá òjò tí bẹ́ẹ̀ ní ìjà tí ojúde bá bẹ̀rẹ̀ lọ.
Làmídìí Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ ọmọ ó kéésì. Kí ẹ máa kéésì òkú ẹnu mi dáadáa. Òní fa ìsùn ẹni ẹlẹ́ni òbí ìgbà ìṣẹ̀lẹ̀ ṣe. Ẹ̀gbọ́n onígbà lọ́wọ́ ẹ̀ dànù. Lórí o. Ifá yìí fà bàbá mi ọmọ gbọ́nà. Ọkọ̀ gbọ́nà. Baálé ọkọ̀. Ifá gbé ẹgbàá mú ọ̀nà tọrọ ẹ̀sìn. Ojú rẹ̀ tòtún ní kí ẹkú lédè tọ̀tún láyé. Tọ̀tún ò ní kí ẹkú lédè tòsí. Apá rẹ̀ ò ní rọ̀ṣẹ̀ ò ní rọ̀. Máa jẹ́ kó máa ya tí ò ní wọlé lẹ́jọ́ ó sì. Nítorí wípé ìgbà àwọn ìyá mi ò ṣẹlẹ̀ mọ́ mi fẹ́. Àrùn gbaṣọ máa ń balẹ̀. Ọ̀gàlàta tí jẹun. Ẹyẹ fífi apá mi ọ̀tún ní ohun tí jẹ. Fífi apá mi òsì ó ní ohun tí jẹ. Màá fi máa tún ní ìlú. Máa jẹ́ sọ́kùn lẹ́yìn. Wọ́n máa gbé owó lálá, wọ́n máa gbé ìbò lọ́dọ̀ rẹ̀. Òní ṣe é tí òní ṣe é tẹ́ láyé. Ayé òní súwé mọ́lẹ̀ bí gbogbo ìgbà. Lórí gbogbo ìgbà tó bá ti ní ìfẹ́ á máa là lọ́nà gẹ́gẹ́rẹ́. Nítorí wípé ọgbọ̀gbọ̀n lọ lálákè sọ. Nítorí wípé ọ̀pẹ ṣẹ́kíṣẹ́kí ló ṣe fálóore nígbà ìwáṣẹ̀. Máa ké sókùn ẹni òní dáadáa. A máa jẹ́ ẹgbà gbogbo ni. Ìkì ọ̀rọ̀ oníjọ́ ìjà tó ń nínú. Ìgbà tí ìdùnnú ọlọ́run bá oníjó tó. Àlọ́ wá lọ́wọ́ lọ sẹ́nu. Àtẹ̀gbẹ́lẹsẹ̀ ẹ̀tẹ̀ lọ. Ọlọ́mọ yóò ní polówó gbogbo ìfẹ́ ìrìn òjò. Bàbá òní fárè é gbọ́dọ̀ àbò ní fá. Bàbá òní fárè é gbọ́dọ̀ ní fá. Bálẹ̀ bàbá òní fárè é gbọ́dọ̀ àbò ní fá o. Bàbá òní fárè é gbọ́dọ̀ àbò ní fá. Ìrùkẹ̀rẹ̀ bí ṣe dọ̀dọ̀ lẹ́rù àbò ní fá o. Bàbá òní fárè é gbọ́dọ̀ àbò ní fá. Bàbá òní fárè é gbọ́dọ̀ àbò ní fá. Ìrùkẹ̀rẹ̀ bí ṣe dọ̀dọ̀ lẹ́rù àbò ní fá. Bàbá òní fárè é gbọ́dọ̀ àbò ní fá. Ẹ ṣeun. Bálẹ̀ ọ̀rọ̀ kan ta sí mi létí. Bísí kan kò bí kò bísí kan kò rà ní. Bàbá mi, mo mọ̀ pé náà fún mi ní ìṣẹ́jú kan. Ọ̀rọ̀ tí dé bẹ̀bẹ̀ níbọ̀, ó kú bẹ́ẹ̀ tọwọ́ dábàá fẹ́ tọ̀. Bálẹ̀ àwọn akọ́gbà mọ̀gbà, ojú mi ọ̀dá.